So we pe ko je kin ba ise ki won redeploy eseko ohun le ro bi pe awa obi e a fe ba e je ni abo lo be nkan wo no ko se din ni daddy mo ni ki lo ni experience ilu mi ni o mi o pa ye mi tuku si bi kan oh te ba ri bi oyin se po to. In fact, I'm about to try to be ice block, so you can cool me down. In the next 5 minutes, I'll go to my mouth, and you can see that you can bail me. See you. That's what I'm going to do. If you want to come back, you can come back. You can come back. You can come back. Ele yo nsoro agidi in ti mo kan nero wi pe to jin bi ojo ati se o fe yera fun wa obi e die ni ke wa ni sise bayi o daddy okay mo ti gba ke ba mi se redeployment mi but ma prefer to ba le ba mi se si ilu mi but mi fe ko ilu mi wo ti o ke se ko se ilu to mo re ki lo mo to fe lo face nbe o ni ohun ti ohun ti ohun fun wa la ni ile Hausa ohun ti poju o ma ti e da lohun ko si ani ani ko si tabi sugbon to ba fe kin be se ki won redeploy e eko ni mo lagbara si otherwise ya kuku ma baby ti ori da e si ki orun ta e daada ko to wale experience na ni is part of it odibo okay mo ti gbo mo ti gbo ibi ta ba fe se si mo ti gbo mo ti ta no to ma o se jare ma je lo se de ni tebu. Mommy, that's you, Lily. Oh, my daughter, too much. Oh, don't go to the matter to Wally. Well, I don't know. Oh, I shall to wait the matter to care while you're getting ready. In commercial and send you a bit about the lover. Yes, sir. But I've been able to bear the control and wisely. All right, sir. So, she wish you fair. All right, thank you, Daddy. Bye, Daddy. Sebi mo ri en ninu lesin igba to gbalẹ o ti enu ma simi rara o tun ti kaso sister o ti bere si ma fo e mo ni ki n tete sare fo eleyi ni kini lo simi po soju kan ni sir ah
ewo ni sasasa to nlo fun mi olatunji loruko mi eh mo gbo nigba ton pe yin be ehe ah ito de afa fi sasasa pa mi yi bi won se ni ki ma ba won ga soro ni sa Motude wo seri ilu eko lo wayo mi o de lewo pe boya mo ju e lo pupo ti ba ti ma ju e lo gun boya die so yo gbogbo sasasa to nlo fun mi yi mi o ni fe ye ko ma lo fun mi because to ba lo sa emi ati e ani close and then get to know each other better she understand and secondly mi fe ye ko ma wu are gege bi omodo ninu le fe ko ma rira e bi alabagbe rira e bi pe omo ni e omo lo je ninu le so ti gbo mo ti gbo sa mo ti gbo fine se mo le ma be so ase so that I'll get to know each other better. Kiti ẹ dúpẹ́ orúkọ ìlú yẹn. Alágbà ni wọ́n pe orúkọ ìlú wa ní Olúyọ̀lẹ̀. Alágbà. Orúkọ yẹn dẹ̀ náà. Ẹ̀yin ẹ̀ ní Mike tó bá lè mú mi débẹ̀. You see, ti oba fe ma bo nle ni ko so aye gba e lati wale anytime to ba won e ma bo nle ile ni ile e in the first place ta le ni to so fun e pe lo joko si America tele se bi won na lo ni ilu oyinbo hun e lo a de ni ko lo to ba de ti su e to ba fe ma bo wale you welcome ma bo e mo fi ba kan so fun e tele ko si gbadun to wa ni ilu oyinbo ti o si ni ilu ta wa ina o necessary ko mi si wa ni ba ti wo ni kan to lo da ara e mo ilu oyinbo to lo joko si be I know this problem to ba nu ko ma bo nle anytime aye wa fun Shadiba, ma bo to ba ti ye because mo so fun pe yi to wa ni iroro loyinbo ojo pe ko ma lo visit won ko de ma pada bo wale ma lo ko ma bo yen ni yi be ile gangan ni ibadun ile la bo simi oko mommy e ti wale be mi bi o se ki n be phone fun okay omo yen ki ma ki e una abe soro later ṣe o kọ mi abi e fe ki n gbọ ohun ti eyin mejeji jọ fẹ sọ ni ṣe mo da si nkan ti wa tọmọ yẹn sọ latẹkan ni ba ṣa fẹ pe mi o mọ nọmba mi okay o diba okay emi naa pe e to ba ya o ti sọ fun mi pe o n bọ nle ṣe bo ohun naa lo insist pe o n fẹ lọ joko si America tẹlẹ ta lo ni ko ma wale emi o ni ko ma wale ìná àwọn ọmọ ẹsẹ ẹsẹ ẹ wo látúnjí ń sìn ṣé ó lọjọ kò sẹyìn kò lè tó ń bá mọtúndé fọṣọ. ọ̀rọ̀ tó látúnjí yẹn ò tiẹ̀ ní sọ ọ̀rẹ́ ò yé mi àmọ́ ṣe mọ̀ pé láti kékeré tiẹ̀ lòun ti fẹ́ràn kó máa ṣe àwọn iṣẹ́ báwọn yẹn ẹ̀yà fílẹ̀ǹ tiẹ̀ má bàa wí. bó o gbọ́ ò lè kó ṣe láìkí ná láti kàn máa fúnra ẹ̀ ní wàhálà ṣe bẹ́ẹ̀ yẹn. ẹ wo èmi ń lọ gbádùn ara mi mo ń lọ sí club. ṣé mo lájọ ń lọ ni. jọ lọ síbo. Mi ò di ẹ mú mo ní kò lọ múra kò tẹ̀lé mi ká lọ for the first time mo tiẹ̀ fẹ́ kò tẹ̀lé mi lọ kó wá lọ́wọ́ bí ọkọ ẹ ṣe máa ń na àwọn èèyàn náà kùnà lórí tennis court ọlọ́run. ẹnu pọ̀ ṣé torí mi ní báyìí débẹ̀. no mi ni o ma ka lọ tiẹ̀ ka lọ kó wá lọ witness. ẹ má ṣe àpò wálé. all right my dear. okay see you soon. ẹnu wo lè gbà ròyìn.